tó bá gbàjẹ́ torí mi kò sí tó gbọ́. etí ọba ní etí ọba lóko èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. èké ní pẹ̀rù o èpè ní pọ̀lẹ́ o ilẹ̀ dídà ní pọ̀ rẹ o. ṣọ̀gbọ́n máa ń para mi tó fàrókò yà gbígbé láti. Àdìgún. àwọn ilé ìwòmọ̀ wípé ìgbìyànjú láyé yìí àwọn ilé ìṣàtọ̀kùn ọ̀la ni. pálábùkù èèyàn ni kó o mọ̀jà wá bẹ̀. ṣé èèyàn bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. bẹ́ẹ̀ ni ọmọ bẹ́ẹ̀ ntọ́ fi kú dànù. tó sì jọ ọ lójú pẹ̀lú gbogbo ẹjọ́ tó rò sílẹ̀. mẹ́kọ́ ọmọdé mo ti kúrò ní tí ọ̀dà. ọmọ òní kínní ìyá rẹ̀ pé kọ́ fẹ́yàwó fún onídòdó ṣé ìdúró tó ń ṣọ̀kọ obìnrin. ẹ dákun ẹ gbé gbèsè ó tó ń lọ. ẹ wá dàpọ̀ ẹ jẹ ìmú rẹ. ìdarí ọwọ́ yìí náà. ìwọ ló gbẹ́dú òkùnkùn tó ń tabà sínú ìmọ́lẹ̀. ṣé wo mọ̀ pé ìrìn tí wọ́n bá rí tó rántí pé òun ti sọnù bá barapá kan bá rẹ̀ wọn ó ti rà rìn ránù. gbogbo yín lẹ́ẹ̀fi kú ṣèfàjẹ́. ibà àwọn ọdẹ ni wọ́n ràn bọ́ gbòòrò kì í ṣáà ṣe wọ́n gbé ṣakabùlà tí wọ́n mọ̀ wáyàn káàkiri. Ègún ni gbogbo tí mo bá ṣe lónìí. Àṣẹ́gun ni. ìrọ̀lọ́. ọwọ́ àyìnbó fún ìyàwó rẹ̀. olórí ìyàwó mi ìbọn ayé mi o